Òdìmọ̀dì ara rẹ̀ sà epo. Ìrẹsàdú. Àjèjì òdìmọ̀dì ara rẹ̀ sà. Àrẹ̀sà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Ìrẹsàdú is an ancient Yoruba town in Oyo State, Nigeria, known for its rich history and cultural heritage. It forms a twin community with Iresapa, with both towns sharing the same roots and ancestor. You must have heard of Iresapa. We covered it fully in our previous video, exploring its history and culture. If you have not seen it yet, kindly check it out after this video. Today, our focus is on Iresadu. Remember, in our previous video of Iresapa, I mentioned that in our journey to uncover the history of the land of Iresa, we met with 3 respected elders from both Iresapa and Iresadu. They are all from the royal family and each one shared what they had learned from their forebears. And even though there are differences, we choose to stick with all the info and not choose one over the other, but present it all to you, our audience. According to the elders, the ancestors of the Iresa people migrated from Ile-Ife. One popular tradition says that they were led by a powerful leader called Asebi, while another mentioned a leader named Ikin, who was directly linked to an ancient deity from Ile-Ife known as Obamiri. As they journeyed from Ile-Ife, they first settled in a place called Ipasa, close to the present-day Osogbo. The people of Iresa spent many generations in Ipasa, building their community and even burying several of their kings there, before finally moving further to their current location. After many years, an important event occurred that made the people split their kingdoms into 2 towns, Iresadu and Iresapa. Even though these towns separated, they remain deeply connected and still see themselves as one family, sharing the same place name, Odi. Elders of Iresa proudly mention that their town is even older than bigger towns nearby, like Ogbomoso. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ìrẹsàdú kan Ìrẹsà kan náà ló wà, kò tí ì sí dúdú kò tí ì sí pupa, Ìrẹsà kan ṣoṣo ló wà títí tá a fi kúrò ní Ifẹ̀. Nígbà tá a kúrò ní Ifẹ̀, Ìrẹsà kan ṣoṣo náà là ń jẹ tàbí dé nígbà tó di Ìrẹsà kọkànlá ló pín sí méjì. Nígbà náà la tó rí Ìrẹsà pupa, la tó rí Ìrẹsà dúdú. Bá a ti kúrò ní Ifẹ̀ gbàrà báyìí níbi abalẹ̀ sí Ìpàsàlẹ̀. Ẹni tó kù tó ń gbé akó nífẹ̀ẹ́ ní àṣẹbí yìí ó ti gba dé Ìpàsà tẹ̀ ń bá ń gba títí tọ́nà tààrà ní ọ̀rá yẹn lọ tẹ̀ ń lọ sókè tẹ̀ dókò ẹgbẹ́ dé ìlàjò lẹ́wà yá sí Ìpàsà níbẹ̀ la wà títí tàbí tó wọ́n sin àwọn ọba wa tó bí 6-7 síbẹ̀ ní Ìpàsà. Olúgbọ́n wà, Ìkòyí wà, Àrẹ̀sàdú wà. Nígbà tí Olúgbọ́n wà ní ẹ̀gbẹ́ báyìí, Olúkòyí wà ní báyìí, Ọ̀wá wà ní báyìí. Àwọn adìnà fún Aláàfin Empire. Jagunjagun là ń bàbá wa yìí. So wọ́n ti fi así kọ̀ọ̀kan. Nígbà tí Iresadu is located in the northern part of Oyo State. It is the headquarters of the Surulere local government area, about 95 kilometers north of Ibadan, the state capital, and very close to Ogbomoso. The town is surrounded by other smaller communities like Iresapa, Igbon, and Okoirese. Geographically, the land around Iresadu is gently rolling, fertile, and great for farming, typical of the southwestern Savannah region. Àwọn kan ní àṣekọ́ tó wà nílé rẹ̀ tó gbọ́ àgbà. Àwọn adé nínú rẹ̀ kan bẹ gbogbo wọn òrìṣà ni wọ́n gbogbo àwọn tó gbọ́ àgbà nílé rẹ̀ pátá òrìṣà gbogbo wọn. Lára àwọn òrìṣà ní òjò àgbà nílé rẹ̀ wọ́n bá wọn mẹ́la ló bá Ọbàtálá ó sì bá Ọbàmírí ló bá Ògún àtàwọn òrìṣà náà bámbámbámbámbá. Gbogbo nínú ìṣègùn ní nǹkan kan ní àwọn òrìṣà àgbàlódé ni gbogbo òrìṣà àgbàlódé ni ìgbà àwọn òrìṣà kan ń bẹ lẹ́kọ̀ọ́ ìjọ ẹ̀dá nígbà wo dé tí agbára rẹ̀ pọ̀ ju ti wọn lọ lórí àwọn ìlọ́pàá tó jẹ́ pé nílẹ̀ Ifẹ̀ lónìí kò sí ìbò tí a ti ń bo ọjọ́ kọ̀ọ̀kan lọ́jọ́ oríbọ òrìṣà kọ̀ọ̀kan wọn. Gbogbo ẹnìkan tá a fẹ́ mú àwọn òrìṣà mẹ́rin tí mo kọ́kọ́ dákọ̀ òní Ọbamiri. Ọbamiri yìí ìgbà tó wọn níyàwó tí tọ́fẹ́ là pè ní Ọ̀sán Ìtólú yìí
ló bí ike fún ọba mẹ́rin ìkan lọ́mọ wọn ló bí fún ọba mẹ́rin tó túmọ̀ sí pé ọba mẹ́rin oní bàbá Akin ìjọba ń sọ láàrin kan láìpẹ́ tẹ́lẹ̀ àwọn ọmọ orílẹ̀ èdè ìkan tí wọ́n bọ́ ní ìrẹsà mi àwọn òbí dáṣà bẹ́ẹ̀ ìkan gbàtí ó gbéyàwó ìyàwó rẹ̀ wà sí àyàmójú ọ̀rọ̀ ọmọ bí ọ̀rọ̀ mẹ́la òlójú orí Ọbàtálá òlójú orí ọba mẹ́rin òlójú orí gbogbo wọn wọlé náà ni ọba mẹ́rin bàbá Akin ló wà sọ pé ló wá lónìí ló wá pe ọmọ rẹ̀ ìkan ló wá pè lóhùn kì í ṣe kó fara rẹ̀ lójú àlàáṣẹ pé àwọn ayé ìjọ agbára ń bẹ fún wọn ẹni tí ò tiẹ̀ kú tó ṣe pé ó wọlé ní ká pe ọmọ rẹ̀ ó wá pè ìyàwó rẹ̀ yóò bímọ wọn bá ti di ní àárọ̀ bá ti di máa lọ sí gbóòmù rẹ̀ máa tọ́ lọ títí tó fi kan àwọn àgbà méjì kan níbẹ̀ àwọn àgbà méjì tí yóò bá ń bẹ̀rù mẹ́ẹ̀ẹ́dẹ́lógún ni wọ́n mẹ́ẹ̀ẹ́dógún wà ní kò báyìí ọ̀kan wà ní àárín gbogbo àwọn mẹ́ẹ̀ẹ́dógún nínú ojú kan náà bẹ́ẹ̀ ni wọ́n wà ráńdì ọ̀bẹ ni tí wọ́n bá ti bá níbẹ̀ kí èsì di rẹ̀ tó bá wọ àwọ̀ kan níbẹ̀ gbogbo ilé máa jáde ní wọ àwọ̀ kì í ṣe kókó pọ̀ mọ́ ẹ̀ máa ń ṣe máa pọn tí yóò bí lọ́wọ́ ọmọ tí máa kéré jẹ tí máa kéré ìlú òrùngbò ṣe é máa ń pín tá a máa fi fún àwọn òkìtì ní òrùngbò tó dàbí fún àwọn òkìtì ṣùgbọ́n tí wàá ṣe tí wọ́n bá lò nídìí ṣe ọgbà nǹkan kankan bẹ̀ tí wọ́n bá bá nǹkan níbi tí wọ́n bá gbé lọ ilé. nígbà tí ẹ̀rẹ́ bá ti bẹ̀rẹ̀ oṣù ní ṣíṣe ọjọ́ tó bá bẹ̀rẹ̀ oṣù kó máa òun ti ń bẹ nínú rẹ̀. nǹkan kankan bẹ níbẹ̀ nínú oorun àtọ́lé má jẹ́ kọ́ kankan má jẹ́ ìdẹ́ngbẹ̀ bí ìyàwó rẹ̀ láti bẹ̀rẹ̀ oṣù sẹ́ni táwọn tẹ̀lé bẹ̀rẹ̀ oṣù bí wọ́n bá ti bẹ̀rẹ̀ báyìí kó bẹ̀rẹ̀ sí ní máa mú omi fún sí ìyàwó bẹ̀rẹ̀ omi ọjọ́ tó bẹ̀rẹ̀ nílò ìdíjọ́ kan tó parí oṣù fún mi náà tán. bẹ́ẹ̀ ni tí ọba mẹ́rin bàbá rẹ̀ sì sọ fún un pé kó tó dá òru àwẹ̀ kó tó dá padà síbi tó ti gbé àlàyé kù tóun ó ṣe lórí rẹ̀ ìyàwó ìtàn kò mọ̀ sí ojú àbó ni àbó nǹkan bàbá rẹ̀ ń bá a sọ̀rọ̀ bàbá ìkín ń bá a sọ̀rọ̀ bí kókò jókòó ó ti báyìí olú ti dáná ìyàwó rẹ̀ wọ̀ ìbejì ló fi bí ọjọ́ tó bá bímọ gẹ́lẹ́ báyìí tó padà wá sídìí igi gan-an ọba àwọn kankan bẹ̀ lórí ti ṣe gbọ́ wẹ́rẹ́ bàbá rẹ̀ kúkú gbìnà sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀padà lọ ìdí ọ̀pẹ ní àwọn igi tí mò ń rí mi ọ̀pẹ ní o tí mo ní ó wà rán ọ̀pẹ ní ètò àwọn ìgbẹ́ ní àrùn gbogbo ọ̀pẹ ìlú ní kí oníbẹ̀ ló fi gba àwọn bímọ náà ló kọ ọmọ ọmọ ṣe àwọn ìbejì ní kálukú wọn náà ni ó sì ní ètùtù tẹ́lẹ̀ pé kò tún fi wọ́n kọ wọn ìlú ọ̀pọ̀ kí wọ́n sì tẹ̀ ìrìn ó ṣe táyé ní ọba apá àlálá torí bàbá rẹ̀ sọ pé wọ́n gbọ́dọ̀ máa jẹ́ orúkọ mọ́ ńlá ẹ̀fún mi ní ọba mẹ́rin ní orúkọ bàbá Akin káyé ọba apá àlálá Kẹ́hìndé ọba tó àpá káyé ọba apá àlálá ńlá rẹ̀ sàpọ̀ ọba tó àpá ńlá rẹ̀ sàpọ̀ mo ti fi ṣàlàyé oyè níbà káyé ní ọba apá àlálá Kẹ́hìndé ọba tó àpá wọ́n wá sí kúrò ní eré àyèkè mímọ́ rẹ̀ nígbà tí wọ́n máa ẹni tó bá mọ Òṣogbo ibi tí wọ́n pè ní ìta olówó kan lóṣogbo ẹni bí ilẹ̀ rẹ̀ ṣe ń délé títí tí wọ́n wá sí kúrò lọ́hùn wọ́n ti ń lọ àwọn ìlú kéréje kékeré kò tó sí ìlú náà dáadáa nígbà náà lọ àwọn tí àwọn ẹlẹ́wà wọn náà wọ́n ń bá bọ̀ ṣùgbọ́n tó tó di wípé wọ́n kù ní mọ̀ rẹ̀ ẹ̀dọ́ mi ní bàbá Òṣogbo tó yọ bá àwọn ìfọkùnrin ẹ̀fọ́ padà tètè ọ̀pẹ wọ́n bá ìlú kẹrẹ́ sí méjì èkó kan bẹ wọn pè ní èkó fáwọn lóye rẹ tó ń bá ń bẹ nínú bí wọn bá fọ mọ ẹ̀yìn lẹ́yìn tó kó mọ filẹ kan ó bá mẹ́rin dúró lẹ́yìn ọ̀pẹ̀lẹ̀ èkó fáwọn tó kọ bá wọn bàbá rẹ wọn tó ní wọn máa pé ifá abábẹ ní bọ́ọ̀sì ẹ̀yìn èkó ara dúkìá àrẹ̀sà ní táyé Kẹ́hìndé àwọn àrẹ̀sà tó ṣe nínú wọn béèrè fún àwọn àwọn àṣìyàn lọ́kàn tó dà kó bá àrẹ̀sà tó ló dé tí wọn jẹ àrẹ̀sà àbẹ́yìn òní bẹ́ẹ̀ bá ààrẹ òrìṣà ìrẹsà tí wọ́n bá ń ṣàdúrà fún ilé ìsìn ìgbésà owó gbowó tọ́ ọ̀rẹ́ ìṣe tó lẹ́yìn òkú tó pọ̀ ní òkè nílẹ̀ ìjọba kàdúgbèjì dà ìjọba pọ̀ ní pé ọ̀rẹ́ ààrẹ òrìṣà tí ìlú ìrẹ òrìṣà. Leadership in Iresadu follows traditional Yoruba customs. The king is known as the Aresadu, a respected figure who protects the culture and traditions of the people. At the moment, the throne is vacant since the last king passed away in 2018 and the town is patiently waiting to crown their next leader. The kingship rotates between two families, the Emiolu and Osunbiyi royal houses, and a group of respected elders called Afobaje are in charge of selecting the next king. Adéres tí Olúmọ wá ní àti kò sí ìjà náà kò sọ́kà mọ́ láàrin wa ó yẹ ká ṣe ààlà láàrin Olúmọ àti Àrẹ̀sà tó gbé ẹgbẹ́ Àlóńgó tó jẹ́ Ògbómọ̀ṣọ́ ní báyìí tí a kóra ọjọ́ jẹ́ ń pẹ̀lú àwọn alálòǹgbò
wọ́n ti fi ààlà sí àárín àwa àti Olúkòyí. Ìgbà tí àwa ronú pé tí Olúgbọ́n tọ́ra yẹn wá bá Àrẹ̀sà pé àwọn sáàlà lọ́la o ìjàmbá ìlú pàdé báyìí lára wa bí Olúgbọ́n ṣe jáde káwọn ẹmọ ẹsìn rẹ̀ aláwọn oṣù rẹ̀ jáde Àrẹ̀sà náà bá yọ ya ẹ̀yìn ẹ̀kọ́ sí jáde ní ẹ bá tẹ̀lé àwọn tẹ̀ ti lọ wọn ò lórí wọn lẹ́yìn o tẹ̀ wọn ò lórí wọn wọ́n lọ nígbà tí wọ́n súnmọ́ ẹ̀kú lórí Olúgbọ́n báyìí ní abàdì nígbà tí a dúró Olúgbọ́n náà ti lè ní ète tí ẹ o pé òun ṣe jàmbá o ṣùgbọ́n níjọ́ òun Àrẹ̀sà ti ṣáájú rẹ̀ níbi ìjàmbá ní abá ní nítorí tí wí náà làwọn náà tẹ̀lé lárúkọ ní àlàálà ó fẹ́ pàdé o kò ṣeé ṣe àlà pé ilẹ̀ bẹ̀rẹ̀ ló ṣe àlà ní abá ní Àrẹ̀sà wá padà nínú ìpadà wá sí ojú tápẹ́ lójú ìjà ẹ̀ tẹ̀bá kó tẹ̀bá dé òfin ìgbà ìwọ̀n wà ọ̀fẹ́ lẹ́ẹ̀kan kẹ́tó kan àgbẹ̀yàn kẹ́tó kan lọ́dọ̀ ṣáájú níbẹ̀ láti ẹgbẹ́ àṣàlà nígbà tí wọ́n ṣàlà ń bẹ̀ wọ́n tí omi tí wọ́n kọ́ ń bẹ̀ ń gbà náà ni pé Olúgbọ́n ọgbọ́n orí ìpòyà Àrẹ̀sà ọgbọ́n Àrẹ̀sà gbọ́n ṣùgbọ́n ọgbọ́n rẹ̀ pa mí bí àṣà ti délẹ̀ ń bẹ̀rẹ̀ so àtún ń bá oyè lọ èsì pàdé sàdúgbò wà ní ìsìn náà wà o lẹ́yìn ní àdúgbò ní pàṣà àdúgbò ní pàṣà àti bọ́ sí kúmọ̀dá àti kíbrẹ̀ àpò ìjẹ́ ní ìbò Jásù níbẹ̀ ni àwọn ọmọ àṣà wà títí nígbà tí Ọlọ́run ṣe láti ní Àrẹ̀sà ọkànlá ń gbà bí àwọn àbáyé mú pé àtàwọn ata lé ń gbà ń fún dàgbé kí ní à ń pè Àrẹ̀sà ẹni ìkẹ́ lọ́wọ́ bíbèjì àwọn ó sì dídẹ láti àwọn méjì ọ̀rá ìjọba èyí Táyé ẹlọ́jẹ ọba pupa àgbà ọba wọn ní ọ̀njà Àrẹ̀sà dúdú ẹ̀rọ jẹ́ Ìdòwú wọn sẹ́pọ̀ náà láti jọba ìjọba Ìmẹ̀sà tẹ̀bá Ìmẹ̀sà tẹ̀pẹ́ kò lè dìbò báyìí kẹ́ ẹ̀ lọ sọ́nà ọ̀nà ẹ̀dẹ́ lẹ́ẹ̀ka Ìmẹ̀sà bẹ́ẹ̀ ni ọmọ àṣà làwọn náà wọ́n gbà kí wọ́n kankan tí a gbé pé ìlú Ọlọ́run. so ìgbà tí Àrẹ̀sà pa àwọn náà máa di Àṣàdú àwọn náà máa di títí nígbà tí ogun Fúlàní wá dé ogun àwọn Fúlàní dé Fúlàní dé o Olúkòyí òun wá bá Olúgbọ́n ìlú àwọn báyìí Àṣàdú wá báyìí láti wá ní bẹ́ẹ̀dì Ògbómọ̀ṣọ́ láti wá dáàbò bo Ògbómọ̀ṣọ́ nígbà tí ìrọ̀kẹ́kẹ́ àwọn Fúlàní lọ fún wọn kò padà sí ibùgbé rẹ̀ tó wọ́n padà sí olóyè wa ti pín àwọn Àrẹ̀sà ló ti pín sí méjì tí a ti pín sí à ń pè ìdílé ọ̀kan ní Ẹ̀mí Olú ìlú wa àwọn tó bìkan ní Ọ̀ṣun bíi sáwọn ẹ̀kọ́ lórí ìyè ní sọ́kọ́ fífọ́ ọ̀kan àwọn ènìyàn gbá ní ẹ̀sìn. so àwọn àjọ ń pín oyè bí Ẹ̀mí Olú bá jẹ tó bá kú Ọ̀ṣun bí ọjẹ gbé ṣùgbọ́n táwa tí gbogbo ọ̀dọ́ kẹ̀kẹ́ ń parí náà tí àwa àtún ní àpò lóṣogbo dáadáa pípẹ́ à ní ilé lóṣogbo tẹ́gbẹ́ tó fa tí a fi tún lóṣogbo pé Aláàfin ó gbà pé kí àwọn ìjẹsọ má bàa sí bí ọ̀dọ̀ wa ní ìlànà ìfàwà dídẹ kí ìjẹsọ má bàa sí wá sí yìí tẹ́gbẹ́ tí mi ẹ̀dẹ̀ ó máa ń dáàbò ní olóyè ńlá tó jẹ́ dandan fún Aláàfin àwa tí àwa ní lóṣogbo àdó ní ìlú àdó ní Ìpàṣà gẹ́gẹ́ ní olú wa tí àwọn Ọ̀ṣun bíi tó kú wọ́n ní kí àwọn ìlú lọ́wọ́ jẹ lẹ́yìn ló bá gbé bàbá wa tí ó kú lóṣogbo ń bà yẹn à ń pè ní Ẹ̀mí Olú Òṣogbo làwọn dúró sí wọ́n ní ilé àṣà ní abádé Òṣogbo ẹ̀ka yóò jọ bàbá ìmọ̀ ìṣọ̀rọ̀ ẹ̀ka ìtọ́jú kan ẹgbẹ́ kan ìlú Àrẹ̀sà lápò ìpolówó kan bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀. ẹjọ́ wá gbèrè ńlọ àwọn ìṣẹ̀lẹ̀ àwọn òjé kí làwọn kò lè ṣe ṣùgbọ́n tá a fọ́ sí wọn fún wọn wá gbèrè wọ́n sì wá gbèrè nígbà tí wọ́n wá gbèrè Ògbómọ̀ṣọ́
ilé ọ̀rẹ́ wọn ni á dé sí àwọn àbúrò wọn lẹ́yìn kankan ló fi wọ́n sórí ju àwọn ọ̀rẹ́ wọn lọ ní ẹsẹ̀ tó gbà ẹgbẹ́ mẹ́wàá dín ní. Bàbá òdu bàbá tí bọ́ọ̀ ti dàgbà bàbá láti ojú oṣù mẹ́ta sí mẹ́fà lọ bàbá kú. Nígbà bàbá kú ni àwọn Ọ̀ṣun gbé bá nípa bàbá táwọn náà tó máa dáwọ̀ ẹ̀ lórí ọ̀dà sí o kátó wáyé lórí kẹ́lú tó jẹ nínú wa gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ bàbá wa ìgbìmí ìwà jẹun bàbá rẹ̀ ní ló gbé lẹ́yìn ẹ̀rọ mẹ́ta ló bí tọ́jọ́ kan ẹ̀rọ mẹ́ta ni bàbá tó bí kí ẹ̀mí olóyìn bí tọ́jọ́ kan olóyìn níyì ó gbé Adéọ̀sùn ó sì gbé èyí kan Adéọ̀sùn pẹ̀lú oyè ní pẹ̀lú oyè ní ọmọ bàbá ní ọmọ ìyá ọmọ bàbá ní oyè kù ọmọ bàbá yẹn ìyàwó méjì tó ní ẹ̀fọn ní àkókò náà àti adé òfin làwọn ní ẹ̀kọ́ àpọ̀ní àrẹ̀mọ̀gbọ́n láti wẹ̀ tó wọ́n sàbí wọ́n sàjẹ́ mẹ́ta ọkùnrin mẹ́ta àtàwọn lọ́pọ̀lọpọ̀ obìnrin lọ sí bàbá yẹn tó pàtó ní tó yá oyè ní ìwà jẹ oyè tí ẹ̀mí olùbí tọ́jú fọ́ọ̀lù bọ̀ oyè ní àgbàdo nínú adé bàbá yẹn pẹ́ lórí oyè ní ọdún 72 or 73 years lórí oyè gbogbo àwọn tí wọn bí ńgbà náà gbogbo àwọn lórí ìpè ọdún kú nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ tí àgbẹ̀ ọkọ̀ sí ìkànnì kejì ni wọn náà tún mú ẹnìkan lóyèdè ọ̀nà wá jẹ lóyèdè náà tó ju ìyọ̀ náà pẹ́ díẹ̀ ó tún wá ó pẹ́ díẹ̀ náà ni wọn àti wọn tó kú tán ó tún wá padà sí ìkànnì ẹ̀mí orí ẹni orí òye yìí ó yẹ kù mẹ́ta ni ẹ̀mí wípé tọ́jọ́ kan oyè ní oyè kù àti Adéọ̀sùn Adéọ̀sùn pẹ̀lú oyè ní ọmọ ìyá ọmọ bàbá ní ṣùgbọ́n oyè kù ọmọ ogun ní bàbá ní ọ̀sọ̀mọ́ta lè dá sí bàbá ní àwọn ọmọ ìyá kan náà látọ̀ mú ní bàbá ní ọ̀sọ̀mọ́ àgbà ní sáré jẹ ìgbà tí mú tó àgbẹ̀ ní tó àgbẹ̀ wọn yìí níyìn ní ẹ̀rù tó ní gbẹ̀rù ìsẹ́yìn fún ọmọ oyè kù tàbí ọmọ Adéọ̀sùn àwọn ẹni tí a ń jẹ́ ọmọ oyè kù àwọn pè kan ní Sàmúlù yẹn lọ́dọ̀ sóògùn gbogbo àwọn ìbò nígbà rẹ̀ ìta wọn gbọ̀n gbogbo ọmọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n bí sí mẹ́nà tí a kọ́ wọn nígbà tí wọ́n ṣe ògùn ìgbà wọn àwọ̀dẹ̀ ní oríṣiríṣi tí everything náà àwọn díẹ̀ wá sí Nàìjíríà àwọn ibi tí wọ́n torí balẹ̀ sí jù ní Ọbádé lọ́wọ́dẹ́gbà ọ̀dọ́gbọ́n àwọn ọmọ tó wà nínú ọmọ yòókù àwọn èdè àtàwọn ọmọ lọ́wọ́ oyè ní ìkàwé tó lè kọ́ wọn náà jẹ àwọn àti tó jẹ bàbá yẹn jẹ bàbá tó jẹ olóòtú wa jẹ bàbá yẹn ní wọn àti pé ọmọ Adéọ̀sùn làwọn mú bẹ́ẹ̀ mú ọmọ Adéọ̀sùn tọ́jú bàbá tó wà wọn lè mú ọmọ Adéọ̀sùn lórí àwọn náà pẹ́ lórí oyè àwọn yẹn mú lẹ́yìn tẹ́lẹ̀ o tí àwọn náà pẹ́ lórí oyè bàbá wọn tó lóye ni wọn ní 1963 wọn pẹ́ lórí oyè tó àwọn tó dàtọ̀ ní 1966 àti ìlú ìyá tó ń lu yìí bàbá tó jábọ̀ làbà rí ẹni àtọ́jú àwọn àlàbà máa ń kí alókò gbére gbàtọ́ láti dé nù ló làbà ní ara o òun ní bàbá náà láàrin wa òun ní àgbàpọ̀ ju yìí ní ìtọ́jú àwọn Ọ̀ṣun bíi bàbá ń bàbá àgbà nínú bàbá àgbàlagbà náà ní ẹ̀gbá ìkọlà mọ́tò àgbàlagbà ní àgbàdì ìtọ́jẹ́ oní ọ̀pẹ́ lórí mẹ́fà lọ sí ojú ẹ̀bà fún mú bàbá àti wájú kò pẹ̀lú nígbà tí a ń lọ lẹ́kọ̀ọ́ ní ìdíkò wọn dèrè lẹ́yìn ọmọ tó wà ní ìdíkò wọn dèrè nígbà tí wọ́n gbé ọmọ lẹ́yìn tó dìde pọ̀ dìde pẹ̀lú bàbá rẹ̀ ló kúrò dèrè bàbá bàbá rẹ̀ lè àwọn ọmọ ìyókù nǹkan lèkùn wọn sáwọn ìgbéró wọn fi gbogbo lórí lẹ́tà lẹ́kọ̀ọ́ sáà ọpẹ́ pẹ́ ẹgbà dípò kò ṣiṣẹ́ àwọn òṣèlú ètò ìjẹ ìlọ́gbìn Jímọ̀ Olóyèdè tó kú ọdún 2018 àti ìwádìí ní
wọ́n tún apàdà sí àwọn nígbà àwọn nígbà náà àwọn nílẹ̀ ìgbà àwọn ilé kankan àgbà wọn dá sí inú àdéhùn àmì sí àtúgbà wọn dá sí pé nínú títún àwọn òdìrí wọn padà ní ìdàdé fún mi. Along this traditional leadership, modern political administration exists through Surulere local government headed by an elected chairman and councillors. This dual system allows the town to keep its traditional life while also benefiting from modern governance. The people of Iresadu depend largely on farming and craftsmanship for their livelihood. They grow staple crops like yam, maize, cassava and plantain, which they sell in local markets. Farmers also produce cash crops like tobacco, cocoa and palm oil, which they send to bigger markets in Ogbomoso and Ibadan. Beyond farming, Iresadu is famous for calabash carving, a craft passed down from one generation to another. Mọ́lúkà tó kó gbogbo àpapọ̀ ni à ń pè ní ọdún àǹsógun yẹn àǹsógun ṣe jágbójágbó ni nígbà tó ń lo oògùn tí ń bọ̀ wá sílé àwọn ìyàwó rẹ̀ létí pé yẹn náà máa ń lọ ọmọ mọ́ àwọn ìgbógun rẹ̀ wà ọ̀sẹ̀ kò lè di tó di àǹsógun ni tó di wọ́n ga tó ní báyìí tó ní àwọn ìyàwó rẹ̀ náà bí àgbọ̀dì ogun kẹlẹ̀ ẹ̀ṣọ́ba wọn bẹ̀rẹ̀ sí. Àwọn ọmọdé àwọn tó ṣùgbọ́n iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ìkẹrẹ ọ̀gbìn ti bẹ̀rẹ̀. A máa ń doṣù gbàgbà gbé ọ̀pẹ gbé gbogbo nǹkan bá ẹnìkan àìsàdó ọmọ elépo gbogbo àìsàdé tó gbé ọ̀nà ọ̀pẹ pọ̀ lọ́dọ̀ wa. Láti ìbẹ̀rù tẹ́yìn pé bí mẹ́rin ìlú sí fa ẹ̀yà àìsàdé ẹ̀jẹ̀ pé ìlú ọ̀pẹ lọ́wọ́ ẹni wọn máa dẹ́bi lọ sí olóṣòkè. Education is highly valued here, and the community has several primary and secondary schools, many built with support of missionaries. The First Baptist Church, established in 1924, was one of the earliest to introduce formal education. Recently, the town took a big step forward by welcoming its first higher institution, the Federal College of Agriculture Outreach Center from More Plantation, Ibadan. This has allowed young people in Iresadu to pursue higher education without leaving their hometown. Nígbà tí Ògbómọ̀ṣọ́ bẹ̀rẹ̀ ẹgbẹ́ ọba tó jẹ́ Ògbómọ̀ṣọ́ kì í ṣe ìran Yorùbá ìyá ìbàrìbá ni àwọn Ògbómọ̀ṣọ́ ìbàrìbá ni gbàdúrà kù lọ́dọ̀ wọn náà já ń bọ̀ wá wọn ọmọ gbẹ̀dẹ̀ wọn gbẹ̀rẹ̀ àwọn tí a jọ wá lẹ́yìn lọ́sọ̀ gbà náà baálẹ̀ alẹ́kùnrin onísàpá ìjẹun oníjẹun kì í ṣe baálẹ̀ kì í ṣe ọba àjẹmù ọ̀tọ̀ ni baálẹ̀ jẹ́ ọ̀tọ̀ ni ìgbòdì náà kó abá wọn bẹ̀ so àwọn oníjẹ̀rù gẹ́gẹ́ náà nìjẹ̀rù àwọn tẹ́ bá pẹ́ lọ sí kẹgbẹ́ ayé wọn ṣáà pẹ́ wọ́n yìí àtàrà ìyá kankan apálàsì wọn ẹtù mọ́ tó lọ sí pálàsì ìgbè so àwọn kan ṣe gbé wọn tó bá kó wá dẹ́gbẹ́ yìí nígbà pẹ́ tó wá káàkó àdẹ́gbẹ́ níbẹ̀ nígbà nígbà òbí káwọn ìgbè káwọn pe ẹgbẹ́ kan káwọn ṣe gbé àdúgbò ẹgbẹ́ àdúgbò ní àbí pé ṣe tí ọba pé owó wọn pe olúgbọ́n pé olúgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn abẹ́ olúgbọ́n náà ti wá pé olúgbọ́n wà á sí gbọ́n yàrá tó ti dìde rẹ̀ ẹgbẹ́ kúrò ayé jọ náà ní ẹ̀kúrò ayé jọ kẹ́ ẹ fẹ́ nìkan sí olórí yín tẹ́ bá yìí fi ṣe olórí tí a fi ṣe ní àbí mọ́ wọn ní sọ̀rọ̀ yìí ó fẹ́ ọmọ rẹ̀ sẹ̀ lójú òbí tó dé òbí nínú àwọn tí ó fẹ́ ọmọ rẹ̀ sẹ̀ ká tó dé òbí ó gbé níhun pẹ̀lú bí tí àgbẹ̀ ìgbà ìpínlẹ̀ wọn ìbàdàn yẹn tí a wá mọ̀sọ̀ ṣùgbọ́n àpò àbẹ̀lẹ̀ fẹ́ ọmọ rẹ̀ sà náà ti nílẹ̀ ló mọ̀sọ̀ ti ní wọn lẹ́yìn ó ń gángan àti wàhálà wa dé tí ọgbọ̀n fúlàní dé bí a sì kóra wọn jẹun pé àṣà ẹ̀dá àkọlọ sí mọ̀sọ̀ olùgbọ́n ẹ̀dá àkọlọ sí mọ̀sọ̀ olùkọ́ ẹ̀dá àkọlọ sí mọ̀sọ̀ káàní dáàbò fún Ògbómọ̀ṣọ́ wà ní ọ̀rọ̀ kan ọdún ọ̀sẹ̀ tẹ́gbọ́n Ògbómọ̀ṣọ́ fún bá ọdún ọ̀sẹ̀ dáàbò fún Ògbómọ̀ṣọ́ náà Ògbómọ̀ṣọ́ ẹ̀dá padà sí àgbèrè rẹ̀ ṣùgbọ́n ní ìgbẹ́rẹ̀ àwọn tó jẹ́ níkì Ògbómọ̀ṣọ́ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tàbí kó Ògbómọ̀ṣọ́ náà bí ẹ̀rẹ̀ sàdún ní ọ̀tẹ́jẹ́ níkì ọmọ rẹ̀ sàdún tàbí kó Ògbómọ̀ṣọ́ náà alẹ́lẹ́ Ògbómọ̀ṣọ́ ni àwọn ọmọlẹ́lẹ́ Ògbómọ̀ṣọ́ yẹn wọn kò ní àwọn ilé ìbọ̀tẹ̀kọ̀lé tóbi tó ti àwọn méjèèjì
so lábẹ́ Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tá a kó papọ̀ náà ẹ̀gbẹ́ nìkan náà làwọn sọ lórí ṣùgbọ́n ẹ̀sìn báyìí tó kọ́ àwọn ẹ̀yà. Life in Iresadu, in the same way as Iresapa, is peaceful, friendly, and community-oriented. People here cherish values like respect, hospitality, and cooperation, making the town welcoming to visitors. As we conclude our exploration of Iresadu, it is clear that this town is more than just history. It is about the people who keep the traditions alive, the farmers who provide food, the artisans who craft beauties out of ordinary materials, and the youth who dream big. Although it might not often appear in mainstream media, towns like Iresadu reminds us that history lives in every community, no matter how small or hidden it might be. Àrẹ̀sàdù jẹ́ ojútì lálọ́ parí ọlá máa ọba tó lépo tó lóni ọmọ Àrẹ̀sàdù dúdúlẹ̀ tó ń kópa làbúrò ọmọ ojú ló fẹ́ dúdú lọ́gbọ̀n máa kó kópa ẹ̀lẹ́ òde ìdí ará Àrẹ̀sà ohun mẹ́rìndínlógún ní bẹ nígbà ọ̀pẹ ohun mẹ́rìndínlógún ní jẹ́ kí ọmọ ará Àrẹ̀sà ó lè máa gbélé ọkọ òní wọn lọ lè kọfẹ ọ̀lànà ọkùnrin ọ̀dọ́lànà sí ìtò tí ìjọba ọmọ ará Àrẹ̀sà ó lè gbélé ọkọ mi ẹ̀yin lọ́mọ akíní ó gbèyìn ni àbí ìwé ẹ̀sìn ìwòsàn Àrẹ̀sà. As we wrap up our visit to Iresadu, don't forget we have also explored its twin town, Iresapa. If you haven't watched that yet, please check it out to get the complete picture of this unique and historic Yoruba community. You will love what we discovered here as well. Thank you for joining us in discovering Iresadu. If you enjoyed this video, please remember to like, share and subscribe so we can continue bringing you more hidden gems across Yoruba land. Until next time, keep discovering your history. Àrẹ̀sà dúdú lẹ́gbọ́n pupa làbúrò ọmọ bá dún ẹ̀ lẹ́kọ̀ọ́rọ́ bọ́bọ̀ rẹ jẹ́ tí mo bọ́ lọ́wọ́ ọkọ̀ fìsàn mọ̀ pé mi pọ̀n bí ara Àrẹ̀sà bí mo kọ́kọ́ bínú o ọmọ fèníṣẹ́pọ̀ wọn ní fèníṣẹ́pọ̀ ní bí ara Onírẹ̀sà nínú wọlé òbúkọ bí níyà yín lára nílé mọ̀dẹ́ àjẹjọ́ òdì. Ọmọ tẹwà lọ́pọ̀ ọmọ bàrí lọ́lá wọ́n pé ọmọ tó bá bí ní ojogun ẹ̀wà lọ́wọ́ rẹ ni àjèjì òdi ara rẹ sàhà ọmọ alákòókò mẹ́ta etí òkun ọmọ bàrí lọ́lá arére gòsè ẹyẹ òsà ọ̀tà tẹ.